ibito ba bade yi asima lore asima kwa gbara wa ko o si ri wa tan pe ibada la fe se golong ku olong ti o si nkan mi olong wala pe ta da olong fun ala se yori laye yi olong sela muhammad wa ba do ko haram ati makka ko haram ati madina oko jamiatu al-azhar masalasi be walqati husain walqati imam shafi'i umar ibn al-as amr ibn al-as amr ibn al-as masjidu sahaba gbogbo awon aya se ase ase ti won gbe nsin lohun ti olohun ni ka lanfani ati debe lati son tan fe fun olohun lori aye olohun ji o se ju ba se lero gan lo ola nabi muhammad sallallahu alaihi wasallam awon to lo fun wa loju ona tolohun ta nabi latori grand patron wa alhaji abdul hakim ogoyemi abdul latif olohun dakun olohun illa anakum allah kusin tolohun fi man san rere to yato si rere olohun wala madaju ta ni bi awon kan se lana o pe won laye o tun pe won gba gba kema o to la madaju fun wa grand patron wa olohun ba dupe aya ta kema fun yin olohun se la muhammad sallallahu alaihi wasallam yo ba ma po we kan wa ni un mu lowo o se fatu olohun wa ni keyin e dori owo nko olohun wa ni ke yi owe n pada olohun lo yin be aba yin dupe fun olohun oni tan lowo yin olohun se la muhammad ajo yori masalasi ni pẹlú ẹmí àtàláfíà táwa ṣe bàdà pẹpẹpẹpẹ mbẹ léyìí tọlọ ó sì gbà lọwọ wa táwa sori ayé àtàlùkíámà bẹẹ lọlọ ó ṣe fún wa iléeṣẹ wa aklat global resources ọlọrun ojú ọmọ makana aliya ọlọmọ asẹmẹ fún yín ọlọsẹ alamahama ọba tó ní kárí àwọn òbí ó gbà lórí yín ọlọrun jẹ kí tinú gbà lórí ọmọ lójú ẹmí yín ọlọrun fi wọn sọsọ islam ọlọrun jẹ kan ṣe nǹkan mílẹ islam yóò fi wá sọ wọn ló kọre láàkiri ògbó àgbáláyé ọlọrun dúpẹ ayé fún yín yóò dúpẹ tàbí àwọn fún yín yóò dúpẹ kọrọ yóò dúpẹ gbangba wàlá kúkọta ilé abilá ilá níjìlá ọba tó ní sọ ọlọrọ tó fi máa ń sún ẹrú ọlọrun bá sún ẹsọ yín tẹbá lọ tẹbá ń bọ mọdì ẹkọ bínú ọlọrun láti dèèyàn lójú ayé lójú oorun ọlọrun bá gba yín mú dúkìá yín ọlọrun mọ fara burúkú ìyàwó àtọmọ mọdì ẹmọ bànújẹ lára wọn àwọn òbí abẹ́rẹ́jì ọlọrun jẹ gbé wọn mọdì ẹ fẹlẹ ọlọrun wàlá kú wọta ilẹ abilá ilẹ adìyẹ bá a ṣe tọrọ fún yín gbogbo àwọn jẹmọ alápapọ nínú ẹlòwó ajú àwọn gàdí àti gbogbo tí ń jẹmọ níjà ọtún lápapọ ọlọ́dẹ ẹ máa rí ṣe o gbogbo yúùtù lápapọ ọlọ́dẹ àwọn alágbà gbogbo jẹmọ wa lọ́lọ́dẹ ọlọ́dàkùn mẹ́pa ogun àdàsá ìdá o olóore tá a máa sọ fọlọ́n òun náà ní kọ́ lọ́dàkùn fàlùjọ́ náà tá a lọ́rẹ́ mọ́síwá lọ́mọ náà ọlọ́run sànú ọlọ́run tí ẹ lábẹ́ fi ṣe bọ́ wa lọ́wọ́ sí mọ́dọ́jú àdúrà tí wa wàlá kú gbọ́tà ilẹ̀ abilá ilẹ̀ adìyẹlá ni ami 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 آمين. والسلام على المرسلين والحمد لله رب العالمين. بلاك صلوا على النبي الكريم. بلاك أسكام الله. إني. إنتي نالو دوبا فين؟ نالو دوبا فين وبوين؟
I don't know.